Boyomola Pistana Ayakuda. Pistana Boyomola Ayakuda. Eroba mika lo silu Dallas. Dallas, Texas, America, eni lo jope. Ayakuda shojo ibi eleni. Every 23rd of August is the code. Mami, okwe funja di ova to desi. Go buy a lossy bee to the heat of well. I yell down and see a lot of way. Igbo born a pattern, but I don't know if he does so well. Mama buy a minu, oh my boy. Mama baba family, la la yo. Mama yomi demo kiye o. Sunday Aguda Olojo ibi eni August 23rd Emi e ase pupo rodun laye mama mo yemi mama baba Femi mama Yominde to be ni Dallas Texas America o Olo laye nu o ma pe aduro toko lojo soro. Emi jegede sekere mu ki e popo odun. Emi a se pupo o odun laye. Celebrate olorin lodo mi oni kin ba npe. Ah emi o mo o emi o mo. Ma mo pe emi. Oni kin ma pe emi o mo se emi o mo. Oh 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 oh. Ibi ti ba ti mo pe mi wa. Mira tata rolola Bistana Aya jina Sunday mira kuda Jale jaye de jo momi mi Lajo teni Ijo e ugba kole kole Oni kumba mkori okwe sadani waye Okwo jolo tiro tile ti fimu lori omo lori okwo Agwo bata fose nwone. Gbogbo olugbogbo gbogbo táwọn ọ̀tánú fúnra wọn náà ń jó. Láàrin ọ̀rẹ́ ẹni a fẹ́ ló jẹ́. Níbi iṣẹ́ a ò lé ẹ síta nílé ọkọ a ò lé ẹ jáde. Ọ̀rọ̀ ìtọ́pẹ́ ó jọ pẹ́ lọ. Ọlọ́láyé nu o máa pe ọmọ wọn Lẹ́kìtì. Nílùú Texas Dallas Lamẹ́ríkà. Èdùmàrè tó ń gbẹ láti lókàlẹ̀ mú lọ sí international. Tó dẹ̀ dá ẹ sí lọ́dọọdún. Kò sọ́jà láàbù ara ekú ké bí ekú jíjẹ mímu níná lílo ìrọ̀rùn ló ń bá dé. Ọmọ wọn Lẹ́kìtì Kristana kò sá máa jó kò sá máa yọ. Kò sá máa jó kò sá máa yọ.
Kristana iwo lo ma fi shimodi omo ni su arokuro be ayaguda omo lerin wa bale sare oke iye ni sekiti mo si ma be de be laipe lokorin lagbara na ba mama to bi asaye ekimogun ara ijamo amula meji soju seye oni la meji loju sara sara ke ti o san mo ti ba won de be lo borin lori sirisi la mo ye gba gegede sekere aloyin lohun mare mama grandma omo won lodo sida ye lodo mo yo mo la awon me awon ni wa juje so o ma pe ja yanja an tori we pe ja iwe sunkushi in le kaide ejire winni winni lo toro eji woro loju mo si e Obeki se ki se kwe si la la kisa won so do ni gbashon Omo won lo mu Omo toro be Iye ni badon Ma gbo un lenu meji re Olola ye mo ba rode Kristana Awon omo na ni kinki e Foluka ki e Adebola ki e Kainde ki e Wumi ki e Rashida tu ki e Susana ki e Funke ki e Won ni emi e ase pupo odun laye Fola Sayo Dr. Jumoke gbogbo won patapata na ni aki e Dr. Jumoke owo lade Mo jise to ran mi o won le mi ase pupo odun laye Kristana Akana ma gbogbo odun je lai lai worise Mama guda ye nu o ma gbe e Oya ki se mi mo se Ki se agbara e Ki ma se ti tobi re Lo se dara si e o baba Ma mo pe ki se mi mo se Ki se agbara re Ki se Lo se dara si e o baba O wa ni o se mi lanu Emi apoloko re Kristana o se e lanu ma apoloko re Mama ope o se mi lanu Ma apoloko re O se mi lanu ma apoloko re Lawai, mo yo mo la Kristana Ayaguda mo ba rode o Ile wi mo yo mo la Kristana Ayaguda mo ba rode o Ayaguda ye lo ni temi Mama pa ye ni o ma pe Wo, ero pa ni bi o Tani ki ki ya o Kainde omo shitu Imule eje Oluwa fun mi Omo won ni bado Oluke oyinbo e o Oni kiki e o popu odun Omo won ni kire Iyawo toluye nu o ma pe youngest Adebola Iya nu oluwa o Iya ayo wa ti de Mama kun ye nu o ma pe Omo won ni le so Ire mo Olola ye la la o ni Omo o si bodu Wa ma ri dunu
ero ba mi toju bu mi ya mi che ayara se di o ala se le wura ye mo barode katata yi omo won lowo gugu ara mu ki e olola o olola gbaju mo ashida to omo won ni je gugu lori ire Dota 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 juma ke Omo won lekiti ke to se mo dupe dupe Iya di meta mari Doctor ayara fe mo baru de O wa ti aya fe mere mu Jaye jaye gbajumo ayo fe Funke o se mo dupe 5 and 6 celebrate Olola owo Olola gbajumo I say Oyo bola kristana Aya kudaye lo ni tebi ma mo pe mama yo ye Oyo bola kristana kristana o Aya kudaye mo barode o